do that fun gbogbo tan fe ni dada olohun se fun mo ti won fe ni taburu olohun se fun olojo mo dan yo mo do fun kilo gba wi se oruko mi ni Mr. Mukaila Olale yo ba yola ibira wa a wa ni ile isa transformer ile isa ese ni wa gba isa e ma di MOK Foundation egbe solar ifun wa olorun sa ba bi abukata won olorun ba sa olorun ba gbadu awon olorun ba do ti won olorun ba sa mo na won mo gbe won subu olorun mo inshallah la quwwata illa billahi la ilaha medical for la wa yi ni ng area olorun sa mo tutu nuko kan wa olorun ko bi abukata si adeni ti o gbogbo oluga la la haulan wala quwwata illa billahi alil azim subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu alhamdulillah rabbil alamin olorun ma je ki joba wa ni tesiwaju ayo atalafia adupe pe transformer te fun wa nigba ta fi wa ninu olorun ma ja wa ninu kokun te tun wa tan na male si fun wa si dada si adupe appreciate nkan ti e se so ara imade na tun ni na soda te tun gbe fun wa pe ki idi soda wa idi transformer wa ko ma fi sokunkun so adupe lopo lopo come on alayin come on alayin I don't know what I'm saying.